si wa so fun mi pe wo ti bo kunrin omo to ba wa bi wo se wa to ba ti bo ku aye re ti baje ni ah ori mi ma je omo kunrin elede mi ma je omo kunrin mi se ni mo ni aye eh o si ma omo kunrin ki se ni isin yi so ti bo wa ba tasiko to omo kunrin o mo so ti bo sanu mi o ma ko je inu ona leyi o eyi mi mo ye ara o ni ni a o se a ni te du le mo le o se ori sarawo adegege bi se wa e ma je ohun a o se isu sisun kan ki mu na ekuku isu ki mu obe isosu kan gbogbo ohun mo le ko ma hun a o ko ju a se o ai cha ma je se wa re awon o bada e ka le lai yo da fun yin e a ma yo tin e ko kan ya n koko ah eni ilu la je o se omo lowo osun baba emi baba o kuku emi mo o gun ai wo iwo wa eh pada wa ni o bon e wo mi won ti si eyi won ti dalu eh irore be ni won ti silekun egbaragada aye baje omo le ndajo asabi o ba asabi o ba wo eyin e soro ya ni dandan de poden dio sa omo loye leleyi na oya ma bo ile omo Abobaku yi Hey, I got it. I do it. I will make you call Joshua. Benny, the bill you are. E dapo e wo dada won won ti jale ko leyi tipetipe e ba mi tun wo e ba tun wo ah aduru mi are ku oda mo emi ibayan sawo tu ba nte me si ibayan se mo le ofu tu fe de bowo mi se rile o ah se se mo mi nu ilu yi ni eyi kun abeke o baba mi ngba mo wa bu bu wa ni baba mi ni le ni ban ah eh o ba pa wa ku sesu mi abore e ja se papa abore bo ba ile je pe digbi lo wa onun to ba ti ya kun ki npe mo o de ran tutu nu ah abore e mu da won to ka tun mo te ndoko ka mo te ndoko abore mi na egba mi na e lo mejo ni e fe yo Eyi yoku. E ma rele. Aso ri ri. O namba. O namba lai te. O kare. Iwo wa ni ayin. Ba du ri a. Ko pa pe gba pa toro toro. Ba bi ti ba pe gba pa ti yeti. Won ba jamu bele lowo yi era mi. Lori ade ayin. O kare. O dere bora. Se o dere o so ti e kare. O gbiyanju. E bu mi londo. Won ti din de ku. Abobaku abikin lo tin po ko re. Latana ni mo tin bi e pe bo lo fomo mi si o dan lo. Won pa ni mo ba wi ni. Mo bere omo mi lowo e latana o da mi lohun. Tori to ba ya sin wa tun ni mo tun ti bere o. Mo ni bo lomo mi wa. Omo mi da. Mo si mo po fe fi emi omo mi o fi ra emi re pada ni o. Ya beke. Femi omo fira temi pada bi tibo semi ni kabiyesi tara re o ya ni ah o dodi tani omo wi pe ko ba ma ba ku kemi ti elegun tori e lo se momo mi lo Abobaku ba wo omo mi o ba wo omo mi tori baba wi se omo mi ri leje leje bi ori ejo la tude dakun ba wo omo mi o iya beke emi no omo pe bayi loro yo pada wa jasi ko mo wa to bayi goloto goloto labe mi
ko so pe won rokunrin kan ti o jale kun ah mo pe bo ti rinu eh oro re ti waye mi dakun omo to ba on goloto goloto se mi ojo yin lo ko to fe mi o ba mi le abo ba mi le wo ba nwo mo mi Abobaku ba nwo mo mi o eh iya beke Olodumare oba tin sore kari aye baba mi okuku sun gba kan ko si dawo se duro eh Olodumare o se mi o bi mi eh je pada wo mo so yin fun mi bi mi la go melo wo ara ara ko ni so ara re ba nwo mo mi o igba o ni to bi mi se bi mo se wa yin mo le bi mo mo ni wo da ko be nwo mo mi o bai je be wo Sorry, Baba, what for me? For me, are you taking me at all? Sorry, I'm my baby, my woman, yo. Come on, my woman, are you taking me at all? I'm there, you're she. Come on, mommy. Eyin alale leyi mo wa be yin gbo wa la mi lori pe kika bi esi omo ba ku yi ko ya ye ni o ko ya ya ise yi ni o ko bodo ku alale wo lo ye omo ye omo adoju ti ni lo mele yo ki si omo dibi kan omo to lo bi omo ko ma adoju ti ni laye atorun ni omo bi n te bayi oju ti mi ese mi wole garara won ti jale kun e omo e bo se mo e won ti jale kun e ba sabi owo te so yen ko ye won ko le yi o e ba jo ma wo pelu eni ko le yi o omo pintin bayi o ti mo kunrin omo ile omo ile olohun mo dupe o olohun o seun oluwa mi mo dupe somo mi mo so mo kunrin ya sabi ba sabi opo ri ibu wo lo nda mo lo omo kekere mo kunrin omo kekere bayi mokunrin ni labe o si ndupe nu e si ndun aye leke lo la wa yo ba sabi ti mi ba dupe kini ma se ti omo mi o ba mokunrin se bi o ti fi wu bo se na ti ni fi omo mi fi se etutu lu yi ni fi wu bo mo o sami o to ni ya sabi o to ni o to ni amọ to nti be aromo lo tami o were ti ta lo lori buruku won gan lo ti e bale o to so do mi dari lo won mo ba baba Abobaku eh abo baku abo baku eh o toju e ba ri ndi e na ko da je ni iya sabi eyan ni ni ka meji ko ma fi kan se re abo baku ta so re won ti mo ma re le saafin o ni won si fi se tutu lui o da loju dada o ni won fi se tutu lui ama Abobaku na se o ama ton ti be na mu wa si agbo kan n ti ewe ti o mu ti o fin ni mo ju to gbogbo leyin o ye nsole e nsole nitori kabiyesi oba wa ni ko ba wa ma kuku ya o ase ko ba wa o gbo daada bolugbogbo ti bo ase ko gbo bi olugbogbo ti bo ase ki kabiyesi o gbo bi awon agba kan ti won gbo daada ti won fo mo wu so nbe orun omo wu jejeje ton ko kini agbo ewu ni tore adagba ho mo ni to se atari e gagara saga meta ntope oko gbo jeje ni ki kabiyesi wa o gbo jeje o ase o ori sara wo ere tutu re o oro emi ki mo pa o o sara wo lo mu o kabiyesi ah mo ku o o sara wo ni o iṣẹ́ mi ọjọ́ agadá mi gbogbo ọgbọ́n tí mo dá ọgbọ́n ti pa mi láàbí abẹ́ àpẹẹrẹ burúkú rèé ẹ̀yin ti ká ilé ẹ̀rí ti wó àfẹ̀rẹ̀bọ̀dọ̀ ti kú ẹnu sàǹsọ̀fọ̀
Obeni. Ewo. Igi ti die where ti so. Oh. Abori. Kabiyesi. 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 Ah! Mo ti ku o. Mo ti ku o. Mo ti. Ah. Se temi o wa ba mi bayi Ludumari. Ah ah. Mo tori pe ko ba ma ba ku. Mo wa yo ndo omo mi kan soso fun gbogbo ara ilu iwe ki won fi se tutu. Ka le fi re mi kabiyesi. Abalo ababo. Kabiyesi ohun pada wa waja. Omo kan soso ti mo bi na to ku. Ah. Ebono. Nigba ti kabiyesi ti wa waja bayi. Ah. Abobaku ma ni ku kan bayi. Ah. Ironi. Iku mi ki se sin. Ah, won gboro ku bayi. Ah, won gboro ku bayi. Abobaku. Abobaku. Se nkan to se fun mi de bayi wo mokunrin to ni Olorun. O ba le je obo ko je obo gbogbo ona je ko to ni po lo. O ba ti ku. E tun pa mi lo mo. O tun ke ri ni ko fun ara mi ko se yan kankan ni waju ko si leyin. Se bi won ni ti na ba ku a deru boju. O ba won le mi ni to be di aso bo mi. Gbogbo aye lo ti mo pe to baba ku a baba ku ma tele se nkan to se fun mi da bayi tori Olorun. Je ko do je fun mi da o da mo pe mi o le ni ko won mo kunrin so da Joja Joja ko to je fun mi Joja Ludumari ba mo baba se mo se to da po. Mo.